oríire oríire ńlá ni oní ọjọ́ rẹ̀ ní kórèlé rẹ̀ lóyún ọmọ olóríire tó sọjọ́ bí ó Deborah wo Oluwatobiloba rèé o Ajoke adé bólúwa ti fẹ́ o àbí ìmọ̀lẹ̀ ọmọlàjà ló ń torí ire mo ní títí láyọ̀ ló ń sọjọ́ ìbìlò ní ẹ̀bá ìrẹ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ ọmọ òjò ló ń sọjọ́ ìbìlò ní o gbogbo ẹni tó bẹ ní gbèdé òkun gbogbo ẹni tó bẹ ní gbèdé ọ̀sà gbogbo ẹni tó bẹ ní wọ̀nà ló tún bẹ níbi ojúmọ́ ti gbé mọ́ wáyé ẹ jẹ́ lọ sí Ìbàdàn dúró gbó Ìbàdàn nílé bàbá rẹ̀ Ìbàdàn nílé mọ̀mọ́ rẹ̀ òun gẹ́gẹ́ ló gidi ọmọ Ìbàdàn ọmọ òjò ọlọ́bẹ̀ o ìyẹn nílé bàbá rẹ̀ ń bẹ́hùn ni ìwọ lọmọ fowórogún nílé mọ̀mọ́ rẹ̀ ọmọ olóríire kẹ́rẹ́ mo kí ọ pẹ̀lẹ́ ń bẹ̀hùn ẹ̀yin lọmọ fowórogún ìyẹn nílé ìyá mẹ́ta ìyá ẹlẹ́kọ̀ọ́ ìyẹn nílé mọ̀mọ́ rẹ̀ ọmọ olóríire pẹ̀lẹ́ ń bẹ̀hùn igbá yóò ní ká ọ ó ti sọdún èyí wá ṣe tẹ̀mí rẹ ni èmi Ọláwálé Ajipolowojesu tẹ́tẹ́ sọ̀rọ̀ gọ̀jìgọ̀ bàbá òrèdè bàbá èdè àkùnrin bàbá àwọn gbólóhùn bálámù tọ́mọ aráyò lè pa mo kí ọlọ́dún yìí mo kí ọlẹ́mí nínú gbéga ni ẹ̀yin ní Ìbàdàn dúrúgbò Ìbàdàn dúrúgbò àṣàbàrí iwájú ni bàbá yín fi bológun ọmọ gbọ́ sásámọ̀ sáfẹ́ ẹ̀kúndé ẹ̀yin lọ́mọ gbọ́ sásámọ̀ sá ọmọ gbọ́ yàyà mọ̀yà ìlú Àjàyí ìlú Òjó ìlú Bíkúnlé olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà àgbàlá Bíkúnlé tóbi ó jókòó bá bẹ́ẹ̀ lómi lọ ìyẹn lé bàbá tó fi yín lọ́mọ igbó túrúsù nígbà sábàrí òkè kékeré wò nílòkè Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ kára wájú lẹ́rú ṣẹpẹ́ wúrẹ́ dúdú ni wọ́n fi lókè Ìbàdàn ọlọ́mọ olù ẹ bá ń kọ́ ọmọ òkè láǹtìláǹtì yóò ẹ̀yin lọ́mọ òkè láǹtìláǹtì òkè kékeré wò lókè Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ kára wájú lẹ́rú ọmọ àjẹgbí jẹ karahun òró lẹ́mọ̀dé rẹ̀ sátán ti lọ rẹ̀ jáfọwọ́ fún yín tó fi ń pè yín lọ́mọ àjẹgbíjẹ karahun ọmọ ládé ọdí aládìkú ni bàbá yín dèrò òde Deborah o Oluwatobiloba Ajoke adé o ọmọlájà o bólúwa ti fẹ́ o títí láyọ̀ o àbí ń bọ́ láwọn kí ọ̀pẹ̀lẹ́bẹ̀ mo kú oríire okú ọjọ́ ìbìlọ́dún o tòrọ́ lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún ìgbà ọdún kan ni ó ní fẹ̀yìntì sunkún bàbá àti yẹ́rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ Deborah o adúmáradán arẹwà tó dúdú bíi ìkóró òsín ẹni tó kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà táwọn ọmọkùnrin tán gbá kínní wọn mú wọ́n yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yìí bá jáyẹ ni àmọ́ jalè ẹni náà bá ń tariwo jẹ́ mọ́ bá ẹ lọ o ojú tó rárẹ̀ wà lóde olè mọ́ pé sí ọjọ́ mo fojú kan Deborah orí mi wú mo ní mo rárẹ̀ wà o bólúwa ti fẹ́ ni ẹlẹ́yinjú ẹ jẹ́ ọmọ tó rẹwà tó tún dáa tó níwà tó tún jáde nílé èrè ọmọ tó jáde nílé èrè tó tún rẹwà ni gbẹ̀dẹ̀ mẹ́rin ikú onípa ọ̀rẹ́ wẹ̀rẹ̀wẹ̀ àwọn oníṣẹ́ ọ̀rẹ́ wẹ̀rẹ̀wẹ̀ gbogbo tó bá ti dá ọlẹ́ ló máa yọrí sí rere gbogbo tó mẹ lọ́kàn rẹ ló máa lọ lọ́dún máa ṣe fún ọ ipá yóò ní ká ọ torí pé ọmọdé kan kì í jáde oko yẹ ìgbà àgbàlagbà kì í tẹ̀ bá ojú ọ̀nà ipá àwọn oníwọ̀n kan kì í jáde oko